Sikelaba Ushikalaba Tilaba Àdìjágbàdà orúkọ Jésù, orúkọ Jésù. Ẹni wọ́n Ísírẹ́lì á gbé ọ̀gá fún àkókò yìí lẹ́ẹ̀kan sí. Á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá àtàrí gbàṣẹ́. Á gbé ọ̀gá fún agbára rẹ̀. Á gbé ọ̀gá fún ọwọ́ àánú rẹ̀ lórí ayé ẹni kankan. Á gbé fún tí Ọlọ́run wọn ṣe. Á gbé kó tó dáwọ́lé pápátá lọ́wọ́lọ́wọ́ báyìí. Á gbé ohun tí ó parí. Ẹni wọ́n Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Wọ́n tún ní gbogbo agbára yìí lọ́wọ́. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín lónìí. Jésù náà agbára rẹ̀ jáde. Lónìí lórúkọ Jésù Olúwa náwó ìṣẹ́gun rẹ̀ jáde. Ọwọ́ ìdáǹdè rẹ̀ Olúwa náà. Járe ọ bàbá. Sóhun tí ìwọ nìkan lè ṣe. Á sì fi gbogbo ògo fún ọ. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tó olùgbàlà wa, àmín. Ọlọ́run fẹ́ kó bẹ̀rẹ̀ sí gbé Jésù ga níbi tó wà yẹn. Ẹ jẹ́ ká yin Ọlọ́run yìí. Ẹ jẹ́ ká gbé Ọlọ́run ga. Ẹ jẹ́ ká gbé Ọlọ́run ga ní ọkàn wa sẹ́ pé Olúwa máa ṣeun. Àǹfààní ńlá lẹ́ẹ̀kan sí láti mọ ojúbọ ìwọ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù mi ó máa ṣeun. Ìwọ tó ní mi tó mọ̀ mí. Ìwọ tó mú gbogbo nípa mi láyé. Ìwọ tó sì ní ètò fún mi. Ìwọ tó fẹ́ mi ju ohun gbogbo lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó mọ̀ ṣeun o. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run yìí sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fẹ́ ọ. Ọba tí ó fi ọ sílẹ̀. Ọba tí ó jójú tì ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó mọ̀ ṣeun. Ọlọ́run mi ó mọ̀ ṣeun. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. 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 Ẹ ká gbé Ọlọ́run yìí ga. Bàbá mi àgbà ó ṣe o. Alágbára ńlá ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kó fi ẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Ọba tó kà á mọ́ àwọn alààyè. Ọba tó sọ di tó kà á mọ́ àwọn alààyè. Ọba tó jójú tì ọ́. Ọlọ́run ní kó gbogbo ògo àtọ́lá ńlá fún sẹ́. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ẹni tó ní mi ó máa ṣe o. Ẹni tó mọ̀ mi ó máa ṣe. Dúpẹ́ ọba tó fẹ́ ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fẹ́ mi. Ọba tó fẹ́ ọ ju gbogbo lọ. Ọba tó fẹ́ ọ. Ọba dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù mo yìn ọ́. Jésù mo gbé ọ̀gá láàárọ̀ yìí. Ẹni máa Ísírẹ́lì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá. Ẹ kó fi gbogbo ẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ọlọ́run mi ó máa ṣeun o. Jésù mi ó máa ṣeun o. Ó fẹ́ mi. Ó fẹ́ mi. Ó pẹ́ tí kò tí mà kò fẹ́ mi o. Ó fẹ́ mi. Jésù fẹ́ mi. Ó pẹ́ tí mo ti mà kò fẹ́ mi o. Ayérayé fẹ́ mi. Ó fẹ́ mi. Ó pẹ́ tí mo ti mà
tó nífẹ̀ẹ́ rẹ̀, ọba tí ò fẹ́ jẹ́ ó sọnù, ọba tí ò fẹ́ jẹ́ kó rá, òun náà ni kó gbogbo ògo ìfún, gbogbo ọlá yìí ní ká fi fún sẹ́, ó hàn ṣe o. Òyà onítọ́jú mi lèmi fọpẹ́ fún, onítọ́jú mi ayé mi fọpẹ́ fún, kò má jẹ́ n rójú ẹkún rárá, kò má jẹ́ n rẹ̀kẹ̀ òṣè ojàre, láyọ̀láyọ̀ èmi àti ilé mi wà o, onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún, onítọ́jú mi lèmi fọpẹ́ fún, onítọ́jú mi lèmi fọpẹ́ fún, kò má jẹ́ n rójú ẹkún rárá, kò má jẹ́ n rẹ̀kẹ̀ òṣè ojàre, láyọ̀láyọ̀ èmi àti ilé mi wà o, onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Ó yá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó yá ṣe gbogbo ògo ni, ó yá fi fún. Bàbá onítọ́jú mi lèmi fọpẹ́ fún, onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún, onítọ́jú ọmọ mi lèmi fọpẹ́ fún, onítọ́jú ọkọ rẹ ni kò fọpẹ́ fún, kò má jẹ́ n rójú ẹkún rárá, kò má jẹ́ n rẹ̀kẹ̀ òṣè ojàre, láyọ̀láyọ̀ èmi àti ilé mi wà o, onítọ́jú mi ní fọpẹ́ fún. Óyá o, onítọ́jú mi lèmi fọpẹ́ fún, onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún, onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún, onítọ́jú mi lèmi fọpẹ́ fún, onítọ́jú ọmọ mi mo fọpẹ́ fún, Jésù ni onítọ́jú ayé mi lèmi fọpẹ́ fún, ẹni tó mọ̀ mí lèmi fọpẹ́ fún, onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Fọpẹ́ fún láàárọ̀ yìí, òun ló ní gbogbo ògo yìí o, òun ló ní gbogbo ọlá yìí, yẹ kí gbogbo ògo àtọlá jẹ́ ti ẹ̀ṣẹ̀, Olúwa ó ṣeun, lórí ayé mi ó ṣe, lórí ayé àwọn ọmọ mi ó ṣe, lórí iṣẹ́ mi ó ṣe, lórí ọ̀nà mi ó ṣe, bàbá mi ó mọ̀ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ rẹ sẹ́ o, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi, Olúwa wa, jẹ́ ká pé Jésù, jẹ́ kí gbogbo ẹ̀ṣẹ̀ mi lórúkọ Jésù fi ẹ̀jẹ̀ rẹ parẹ́, lórúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́, ẹ̀mọ́ jẹ́ kí n rí àánú ńlá rẹ gbà lónìí, Olúwa jẹ́ kí n rí àánú ńlá rẹ gbà, gbogbo ní kí n máa béèrè fún àánú Ọlọ́run, bí èso ní pé aláàánú ni Ọlọ́run, oníwọ̀n ó sì ṣàánú fún àwọn tí ó ṣàánú fún, orúkọ Jésù jẹ́ n rí àánú ńlá rẹ gbà lónìí, orúkọ Jésù dáadáa, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, Olúwa jẹ́ kí n rí àánú ńlá rẹ gbà lónìí, àánú fi àánú rẹ ṣe tèmi, orúkọ Jésù, Olúwa fi àánú rẹ ṣe tèmi, Olúwa jẹ́ kí n fi àánú rẹ ṣe tèmi láàárọ̀ yìí, Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó fi àánú rẹ kó fi sí ti ọ lónìí, orúkọ Jésù, Ọlọ́run fi àánú rẹ ṣe tèmi, ní orúkọ Jésù fi àánú rẹ yanjú ọ̀rọ̀ mi lónìí, Olúwa ṣàánú fún mi, orúkọ Jésù dáadáa, Olúwa ṣàánú fún mi, Ọlọ́run béèrè fún àánú, kó ayé rẹ kó ra àánú gbàṣẹ́, Olúwa ṣàánú fún mi tọmọtọmọ, Olúwa ṣàánú fún mi lórílẹ̀-èdè yìí, Olúwa ṣàánú fún mi ní gbogbo ọ̀nà,
Olúwa fi àánú bí ayé mi wò sẹ́, má jẹ́ n wí lásán. Olúwa fàánú gbà mí. Ọmọ Ọlọ́run gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó fi àánú gbọ́. Olúwa fi àánú yanjú ọ̀rọ̀ mi. Orúkọ Jésù dáadáa. Olúwa fàánú ṣe tèmi lónìí. Bàbá jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Bàbá jẹ́ n ráàánú ńlá rẹ gbà. O bá béèrè fún àánú Ọlọ́run. Bàbá jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Bàbá jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Láàárọ̀ ìṣàánú fún ayé mi. Láàárọ̀ ìṣàánú fún ayé àwọn ọmọ mi. Láàárọ̀ ìṣàánú fún ayé mi. Kó gbà mí lọ́wọ́ agbára tí ń fa ayé mi ṣẹrú láyé. Gbà mí lọ́wọ́ agbára tí ń kó ayé mi lẹ́rú. Jẹ́ n ráàánú gbà. Gbà mí lọ́wọ́ ogun tí ń lé ayé mi ká. Gbà mí lọ́wọ́ èèyàn tó ní kò ní ṣe é ṣiṣẹ́. Jẹ́ n ráàánú rálá rẹ gbà. Ọlọ́run lórúkọ Jésù kí ogun ayé mi kó wọlé lọ. Àní kó gbàdúrà mi tó wà sẹ́. Pé kí Ọlọ́run kó jẹ́ kó rí àánú ńlá gbà. Kí ọ̀rọ̀ rẹ kó ní ìyanjú nínú àdúrà yìí. Orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Ọlọ́run fi àánú gba ayé mi. Kí ayé mi kó gba àtúnṣe ńlá. Ọlọ́run fi àánú gbà mí. Orúkọ Jésù. Kò í pé Ọlọ́run ò lè ṣẹ́gun yẹn fún ọ. Kò í pé Ọlọ́run ò sì ní agbára lórí ogun náà. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní agbára lórí ogun ayé rẹ ni. Kò sí ogun tó ń léèyàn ká tí Ọlọ́run ò lágbára lórí rẹ̀. Orúkọ Jésù. Olúwa fàánú ńlá gbà mí lónìí. Kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Olúwa fàánú ńlá gbà mí lónìí. Kí o gbé orí mi sókè láwùjọ àwọn èèyàn. Olúwa fàánú ńlá gbà mí lónìí. Kí ayé mi kó tẹ̀síwájú. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ́ wà. Ọlọ́run àánú rẹ mò ń fẹ́. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún ayé mi. Ọlọ́run gbàdúrà. Olúwa ṣàánú fún mi. Láàárọ̀ yìí kó má bàa bò níṣẹ́ ṣe. Orúkọ Jésù. Kí má bàa wà lórí láìsàn. Ní orúkọ Jésù. Kọjọ́ má bàa lọ mọ́ mi lọ́wọ́ o. Ó yá ó yá ó yá ó yá. Ẹ̀yin ogun ọ̀run ẹ jẹ́ n ráàánú gbà. Ẹ ṣàánú fún orí ọ̀rọ̀ mi. Ní orúkọ Jésù. Ẹ ṣàánú lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù. Ẹ ṣàánú lórí iṣẹ́ mi gbogbo. Ọlọ́run lánàá kó sọ fún Ọlọ́run pé àánú rẹ̀ ló ń fẹ́. Ẹ̀yin ogun ọ̀run ẹ jẹ́ n rí àánú lágbà. Ẹ ṣàánú mi. Rí pàtólì àdàbàkúṣìyàbà. Àní gbàdúrà sẹ́ kí ogun ọ̀run kó ṣàánú fún ọ. Ní orúkọ Jésù. Ọlọ́run ṣàánú fún mi láàárọ̀ yìí. Ọlọ́run ṣàánú fún mi láàárọ̀ yìí. Kí ìyà mi dópin. Ọlọ́run ṣàánú fún mi láàárọ̀ yìí. Kí ẹ̀gàn mi àti yẹ̀yẹ́ mi dópin. Ọlọ́run ṣàánú fún mi láàárọ̀ yìí. Kó má bàa tì mí. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Wá ran ayé mi lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Wá ran iṣẹ́ mi lọ́wọ́. Ọlọ́run gbàdúrà sẹ́. Kọ́lọ́run kó ṣàánú fún ọ. Kó ran ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́lọ́run kó ṣàánú fún ọ. Kó mú ìtìjú àtẹ̀gàn kúrò. Orúkọ Jésù dáadáa bí tó wà. Àánú ni mo béèrè fún ọ. Olúwa fàánú rẹ wò mí. Olúwa fàánú rẹ wò ayé mi. Olúwa fàánú rẹ wò ọ̀nà mi. Àní gbàdúrà bí tó wà. Olúwa fàánú rẹ wò iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Olúwa fàánú rẹ wò ọ̀nà mi. Àní gbàdúrà. Olúwa fàánú rẹ wò mí. Ní orúkọ Jésù. Kí ayé mi kó látúnṣe. Olúwa fàánú rẹ wò mí. Ayalababo satayaba. Ní orúkọ Jésù. Kó yọ mí lọ́wọ́ ìyà yìí. Ó yá gbàdúrà. Olúwa fàánú rẹ wò mí. Màsídàbà. Ṣàánú fún mi. Orúkọ Jésù. Ṣàánú fún mi bàbá. Ṣàánú fún mi bàbá. Ṣàánú fún mi bàbá. Ṣàánú fún mi bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo ní jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa. Wá sóhun ayọ̀ fún mi. Bàbá, bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá sóhun ayọ̀ fún mi. Bàbá, ó yá o, jẹ́ kánú mi kó ṣe ọ́. Ẹni tó dá mi, wá sóhun ayọ̀ fún mi. Ó yá ó yá ó yá ó yá o.
kànú mi kò ṣe ọ́. Olúwa wá ṣohun ayọ̀ fún mi. Olódùmarè ńlá kànú mi lórí ọmọ, kànú ayé wa lórí iṣẹ́. Lórúkọ Jésù, ayé rẹ kó rà nígbà. Alágbára kó ṣàánú lórí ayé rẹ. Bàbá mi mọ́, oníjẹ́ kànú mi kò ṣe ọ́. Ẹni tó dá mi wá ṣohun ayọ̀ fún mi. Óyá óyá bàbá bàbá, kànú mi kò ṣe ọ́. Alágbára o, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá oníjẹ́ kànú mi kò ṣe ọ́. Ẹni tó dá mi wá ṣohun ayọ̀ fún mi nínú ọdún yìí. Bàbá mi máa jẹ́ kànú mi kò ṣe ọ́. Olúwa o, wá ṣohun ayọ̀ fún mi. Abánú jẹ́nu sẹ́. Abánú jí ayé mi nù. Óyá Olódùmarè nù mí jẹ́nu. Olódùmarè nù mí jẹ́nu. Olódùmarè nù mí jẹ́nu. Omi jẹ́ lójú àwọn èèyàn. Lórí iṣẹ́ omi jẹ́nu. Lórí ọmọ omi jẹ́nu. Óyá óyá omi jẹ́nu. Olódùmarè omi jẹ́nu. Ní gbogbo ọ̀nà omi jẹ́nu. Lórí iṣẹ́ omi jẹ́nu. Bàbá mi mọ́, oníjẹ́ kànú mi kò ṣe ọ́ bàbá. Alágbára oníwàásù ayọ̀ fún mi nínú ọdún yìí. Bàbá mi máa jẹ́ kànú mi kò ṣe ọ́. Olúwa o, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá orúkọ Jésù, Ọlọ́run mo wá lónìí, bá ń dáwọ́lé ọ̀rọ̀ mi. Bá kò yẹ pé òun gbà, kò yẹ pé òun gbàdúrà, à ń gbà á. Ṣùgbọ́n mo nígbà tí nǹkan ò bá tí, tọ́lọ́run ò bá tí dìde, ìjọ tọ́lọ́run bá dìde nìyanu ṣẹlẹ̀. Orúkọ Olúwa bá mi dáwọ́lé ọ̀rọ̀ ayé mi. Olúwa dáwọ́lé ọ̀rọ̀ iṣẹ́ mi ní. Ẹ̀mí mọ́ bá mi dáwọ́lé ọ̀rọ̀ ayé mi. Olúwa dáwọ́lé ọ̀rọ̀ ayé mi yìí. Ó fẹ́ kí ayé mi kó ní ìyanjú ni. Olúwa dáwọ́lé ọ̀rọ̀ ayé mi sẹ́. Ìwọ tó mọ̀ mí tó mú gbogbo nú ayé mi sẹ́, dáwọ́lé. Bá yanjú rẹ̀ bàbá. Ọlọ́run porúkọ Jésù yanjú ọ̀rọ̀ mi sẹ́. Ìwọ tó ṣẹ̀dá ayé mi yanjú ọ̀rọ̀ mi lónìí. Porúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ayé rẹ ni. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Lónìí jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Olúwa dáwọ́lé ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù dáadáa kí Ọlọ́run kó dáwọ́lé. Ẹ má dáwọ́lé sẹ́. Ẹ má dáwọ́lé sẹ́. Ẹ má dáwọ́lé sẹ́. Orúkọ Jésù. Olúwa dáwọ́lé. Olúwa dáwọ́lé. Olúwa dáwọ́lé. Má wò mí ràn bàbá. Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run má wò ọ́ ràn. Ní orúkọ Jésù. Kí ayé má bàa bèrè pé Ọlọ́run rẹ dà. Orúkọ Jésù sẹ́. Ọlọ́run má wò mí ràn. Káyé má bàa bèrè pé ìwọ dà. Orúkọ Jésù. Olúwa má wò mí ràn. Káyé má bàa bèrè pé ìwọ dà. Orúkọ Jésù dáadáa. Káyé má bàa bèrè pé ìwọ dà. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́ má wò ayé mi ràn. Káyé má bàa bèrè pé ìwọ dà. Ó yá gbàdúrà. Káyé má bàa bèrè pé Ọlọ́run dà. Orúkọ Jésù. Olúwa má wò mí ràn. Yanjú ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ mi jó ní ìyanjú. Yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ níbi tí rí ayé mi bá wà. Ọlọ́run mú lé mi lọ́wọ́. Ibi tí rí ayé mi bá wà. Olúwa mú lé mi lọ́wọ́. Ògo ayé mi tó ní ó tàn. Olúwa jọ̀ọ́ tàn jáde. Ògo ayé rẹ tí Ọlọ́run ní ó tàn.
Olúwa jọ̀ọ́ tàn jáde. Olúwa níbi tí rí ayé mi bá wà, Olúwa bá mi wá wá. Olúwa mú wá. Olúwa mú lé mi lọ́wọ́. Olúwa la wá wá àwárí fún mi ni kó bá ń wárí. Ògo ayé mi jọ̀ọ́ tàn jáde. Ògo rẹ tán ni ó tàn. Jọ̀ọ́ tàn jáde. Ògo ayé mi tí ó ní ó tàn. Olúwa jọ̀ọ́ tàn jáde. Ògo ayé ọmọ mi tí ó ní ó jọ̀ọ́ tàn. Olúwa jọ̀ọ́ tàn jáde. Ibi tí ayé mi bá wà, ẹ̀yin ogun ọ̀run o, lónìí ẹ bá ń wá láwárí. Orúkọ Jésù dáadáa. Bí ogun ọ̀run wá ògo rẹ láwárí fún ọ, kó má bàa àgbáyé lásán o. Ó yá ó yá ó yá ó yá ó yá. O orúkọ Jésù. Ẹ bá ń wá ògo mi láwárí. Orúkọ Jésù. Ibi tí ayé mi bá wà, Olúwa wárí fún mi. Níbi tí ayé àwọn ọmọ mi bá wà, Olúwa wárí fún wọn. Orúkọ Jésù. Àwárí ni kó bá ń wárí. Àwárí ni kó bá ń wárí. Àwárí ni kó bá ń wárí bàbá. Orúkọ Jésù dẹ̀. Àní kí Ọlọ́run kó wárí ayé rẹ fún ọ. Orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ orúkọ Jésù. Olúwa jẹ́ kí ohun rere ṣẹlẹ̀ nínú ayé mi. Jẹ́ kí ayé mi tẹ̀síwájú. Olúwa jẹ́ kí ohun rere ṣẹlẹ̀. Jẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ lórí ayé mi. Jẹ́ kí ayé mi tẹ̀síwájú. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ lórí ayé mi. Jẹ́ kí ayé mi yìí kó tẹ̀síwájú. Orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Ọlọ́run mo bẹ̀bẹ̀ láàárọ̀ yìí ni. Mo gbójú mi sókè sí ọ. Jẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ nínú ayé. Ohun rere jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé mi. Ohun rere tí ọkàn mi yìí fẹ́. Ohun rere tí mò ń gbàdúrà fún. Ohun tí ọkàn mi ń béèrè fún. Yóò ṣẹlẹ̀ nínú ayé mi. Jẹ́ ayé mi tẹ̀síwájú. Ọlọ́run porúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Jẹ́ kí ohun rere ṣẹlẹ̀ lórí ayé mi o. Jẹ́ kí ayé mi kó tẹ̀síwájú. Ohun rere kó ṣẹlẹ̀ lórí iṣẹ́ mi. Jẹ́ kí iṣẹ́ mi kó tẹ̀síwájú. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́. Jẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ lórí ayé mi sẹ́ni. Mo fẹ́ kó ohun rere kó ṣẹlẹ̀. Mo fẹ́ kó ohun rere kó ṣẹlẹ̀. Ó yá ọmọ Ọlọ́run gbàdúrà mi tó wà. Ó dán kí ohun rere kó ṣẹlẹ̀ ni. Ó dán kí ohun rere kó ṣẹlẹ̀. Ó dán kí ohun rere kó ṣẹlẹ̀ lórí iṣẹ́ rẹ ni. Ó dán kí ohun rere kó ṣẹlẹ̀ kí ayé rẹ kó tẹ̀síwájú. Orúkọ Jésù dáadáa. Ó yá ọmọ Ọlọ́run gbàdúrà. Ọlọ́run mi lónìí. Jẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ lórí ayé mi. Ayé mi yóò tẹ̀síwájú. Ayé àwọn ọmọ mi kó tẹ̀síwájú. Ayé mi yóò tẹ̀síwájú. Ọlọ́run jẹ́ kí ohun rere ṣẹlẹ̀ nínú ayé mi. Jẹ́ kí ayé mi tẹ̀síwájú. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ayé mi tẹ̀síwájú. Ohun rere ṣẹlẹ̀. Ní ọ̀nà mi gbogbo ohun rere ṣẹlẹ̀. Ní ilé mi gbogbo ohun rere ṣẹlẹ̀. Ní ayé àwọn ọmọ mi ohun rere ṣẹlẹ̀. Lórí ọ̀nà mi ohun rere ṣẹlẹ̀. Àní gbàdúrà ni. Ohun rere ṣẹlẹ̀. Ohun rere tí mò ń gbàdúrà fún. Ohun rere tí mò ń béèrè lójoojúmọ́. Ohun rere tí ọkàn mi ń pòǹgbẹ fún. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́. Ní orúkọ Jésù. Jẹ́ ohun rere ṣẹlẹ̀. Jẹ́ ohun rere ṣẹlẹ̀. Jẹ́ ohun rere ṣẹlẹ̀. Jẹ́ ohun rere ṣẹlẹ̀. Ìyẹn kan gbàdúrà dáadáa. Ní orúkọ Jésù. Jẹ́ ohun rere ṣẹlẹ̀. Ní ọ̀nà mi gbogbo. Lẹ́nu iṣẹ́ mi yìí. Ní orúkọ Jésù. Nínú ayé àwọn ọmọ mi yìí. Ní orúkọ Jésù. Jẹ́ ohun rere ṣẹlẹ̀. Ayé mi tẹ̀síwájú. Ayé ọmọ mi tẹ̀síwájú. Iṣẹ́ mi tẹ̀síwájú. Ilé mi tẹ̀síwájú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹnìkan gbàdúrà. Sọ fún Ọlọ́run. Ohun táyé ní ọwọ́ mi ò ní tó. Olúwa bá mi mú. Mo bá sọ pé kẹ́nìkan gbàdúrà, mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ nìyẹn o. Ohun tí ayé sọ pé ọwọ́ mi ò ní tó. Pé ẹ fílẹ̀ ọwọ́ ẹ ò lè tó. Olúwa bá mi mú. Ohun táyé sọ pé ọwọ́ rẹ ò ní tó. Ó wà ńlẹ̀ mú, ó wà ńlẹ̀. Ṣùgbọ́n ọwọ́ rẹ ò pé ẹ fílẹ̀ ọwọ́ rẹ ò lè tó. Kíní yẹn wà ńbẹ̀ wọ́n ti lè jọ síbẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ọwọ́ rẹ
ẹ wá porúkọ Jésù. Olúwa bá mi mú wá, bá mú. Ohun tí ayé sọ pé ọwọ́ mi ò lè tó, ò bá bẹ́ntí ọwọ́ rẹ̀ ò kú, ò bá bẹ́ntí ọwọ́ rẹ̀ ò kúrú yìí, ẹni tí ọwọ́ rẹ̀ ò kúrú ò bá bẹ́ẹ̀ pé ohun tí ayé sọ pé ọwọ́ mi ò ní tó bàbá, ẹ̀yin ogun ọ̀run ẹ bá mú, ẹ bá mú wá, ẹ bá mú wá, ẹ bá mú wá, ẹ bá mú wá. Ohun tí ayé sọ pé ọwọ́ mi ò ní tó, ẹ̀yin ogun ọ̀run ẹ bá mú wá. Àní porúkọ Jésù dára mi tó wà. Ohun tí ayé sọ pé ọwọ́ mi ò ní bà yìí, porúkọ Jésù dára mi tó wà sẹ́. Láàárọ̀ yìí, ẹ̀yin ogun ọ̀run ọmọ Ọlọ́run gbàdúrà. Ohun tí ayé sọ pé ọwọ́ rẹ ò ní tó, pé kí Ọlọ́run kó bẹ́ẹ̀ mú kó mú lé ọ lọ́wọ́. Ọlọ́run tí ọwọ́ rẹ ò kúrú o. Ohun tí ayé sọ pé ọwọ́ mi ò ní tó, ẹ̀yin ogun ọ̀run ẹ bá mú sẹ́. Àní porúkọ Jésù dáadáa. Ohun tí ayé sọ pé ọwọ́ mi ò ní tó yìí, ohun tí ayé sọ pé ọwọ́ mi ò ní bà yìí, ní orúkọ Jésù. Wọ́n tó ní agbára. Masoto to lekele bo kapayaba. Lempredo to lekele abako shiaba. Mandore boko to lagayaba gaba. Àní gbàdúrà. Ripato leke raba ushikayaba. Mandore betele boko payaba. Àní porúkọ Jésù dáadáa. Ohun tí ayé sọ pé ọwọ́ mi ò ní tó yìí, ẹ̀yin ogun ọ̀run ẹ bá mú àṣeyọrí mi, ẹ bá mú ìbùkún mi, ẹ bá mú ògo mi. Porúkọ Jésù dáadáa. Ohun tí ayé sọ pé ọwọ́ mi ò ní tó, ohun tí ayé sọ pé ọwọ́ mi ò ní bà yìí, ó yá gbàdúrà mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run ẹ bá mú wá, ẹ̀yin ogun ọ̀run ẹ bá mú wá. Porúkọ Jésù dáadáa. Ohun tí ayé sọ pé ọwọ́ mi ò ní tó, ohun tí ayé sọ pé ọwọ́ mi ò ní bà, ohun tí ayé sọ pé mi ò ní rí gbà láyé, ẹ gbàdúrà. Ogun ọ̀run mú fún mi, ó yẹ mú wá fún mi sẹ́. Ẹ bá mú, ẹ bá mú orí ayé mi, ẹ bá mú àṣeyọrí mi, ẹ mú lé mi lọ́wọ́. Orúkọ Jésù, ẹ mú lé mi lọ́wọ́. Ó yá gbàdúrà. Ohun tí ayé sọ pé ọwọ́ rẹ ò ní tó, àní gbàdúrà sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kí ló fẹ́ mú láti jọ́ èyí tó ò tí ì rí mú? Kí ló ń ṣe tó ò rí ṣe? Kí ló ń wá tó ò tí ì rí? Ó bá porúkọ Jésù dáadáa. Ọlọ́run jọ̀ọ́, ohun yìí tí ayé tí ọwọ́ mi ò tí ì bà yìí, èyí tá sọ pé ọwọ́ mi ò ní tó, èyí tó pé ọwọ́ mi ò ní tó, Olúwa bá mú, Olúwa bá mú wá sẹ́. Ohun táyé sọ pé ọwọ́ mi ò ní tó, èyí tí wọ́n dẹ̀ ti ń ṣe wàhálà lórí ẹ̀ látijọ́ yìí, èyí tí wọ́n náà ti ń sá sókè tó ń sá tọ̀tún pé kó ọwọ́ rẹ lè bà á tó ò sì rí mú. Mo ní kó má wọ̀rí kó pe Ọlọ́run ni pé kí Ọlọ́run bẹ́ẹ̀ mú kó mú lé ọ lọ́wọ́. Olúwa mú lé mi lọ́wọ́. Olúwa mú lé mi lọ́wọ́. Ohun táyé sọ pé ọwọ́ mi ò ní tó, ohun táyé sọ pé ọwọ́ mi ò ní bà, àṣeyọrí mi sẹ́, ògo mi sẹ́, táyé sọ pé ọwọ́ mi ò ní tó, táyé sọ pé ọwọ́ mi ò ní bà. Àní gbàdúrà. Ogun ọ̀run ẹ mú lé mi lọ́wọ́. Ẹ bá mú láàárọ̀ yìí, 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 ẹ bá mú láàárọ̀ yìí. Orúkọ Jésù rárá. Ẹ̀yin ogun ọ̀run ẹ bá mú láàárọ̀ yìí, ẹ bá mú ní orúkọ Jésù. Ohun táyé sọ pé ọwọ́ mi ò ní tó, ohun táyé sọ pé ọwọ́ mi ò ní rí gbà, ní orúkọ Jésù. Ẹ bá mú àṣeyọrí mi wá, ẹ mú ògo ayé mi wá. Orúkọ Jésù dára mi tó wà. Orúkọ Jésù sẹ́. Ohun táyé sọ pé ọwọ́ mi ò ní tó, orúkọ Jésù, orúkọ Jésù sẹ́. Ó yá ó yá ó yá. Ọlọ́run bá mú wá, Olúwa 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 bá mú wá. Àwọn orúkọ Jésù, ẹ̀mọ́ bá mú wá. Ohun táyé sọ pé ọwọ́ mi ò ní tó, ohun táyé sọ pé ọwọ́ rẹ ò ní bà, ní orúkọ Jésù. Olúwa mú lé mi lọ́wọ́, mú lé mi lọ́wọ́. Ìṣẹ́gun mi ni, àṣeyọrí mi ni, mú lé mi lọ́wọ́. Ògo mi ni, mú lé mi lọ́wọ́. Ẹwà mi ni, ó yá mú lé mi lọ́wọ́. Àní gbàdúrà lórúkọ Jésù dára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi
Olúwa wa ó yẹ ìwọ tó ti jẹ́ alábùkún fún ọmọnìkejì inú àdúrà yìí ó bá pè wọ́n pé this is not the time I'm supposed to be here I know that but yóò ṣe lè pe ọmọnìkejì wọnú àdúrà yìí tán bá ti wọ ibi iṣẹ́ lọ I mean those in ìjọba ní Europe yẹn tàbí ìjọba Nàìjíríà wọ́n tó bá wà ní US yẹn mo type US kí n wò wọ́n pé this is not the time I'm supposed to be here be around one wọ́n tó bá wà ní US type US say you ẹ̀yin tẹ́ bá wà ní US type US so I know those that are not US so I know I'm talking to if you are in US say US just say you so I know whether you're on the Facebook or anywhere I just want to know the sense of that yeah. If you're on Showers of Blessing if you're from US you just say US you hallelujah and ẹ porúkọ Jésù Olúwa jẹ́ fún mi ní àṣeyọrí Olúwa fún mi ní àṣeyọrí ohun rere Olúwa jọ̀ọ́ fún mi ní àṣeyọrí ohun rere látòrí lọ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní àṣeyọrí ohun rere tí n bá dáwọ́lé láyé bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa Olúwa fún mi ní àṣeyọrí ohun rere porúkọ Jésù sẹ́ Olúwa fún mi ní àṣeyọrí ohun rere Olúwa fún mi ní àṣeyọrí ohun rere porúkọ Jésù dára bí tó wà Olúwa fún mi ní àṣeyọrí ohun rere sọ fún Ọlọ́run jẹ́ kí n ní àṣeyọrí ohun rere gbogbo Olúwa jẹ́ kí n ní àṣeyọrí ohun rere àṣeyọrí ohun tí mo dáwọ́lé àṣeyọrí ní gbogbo ọ̀nà mi porúkọ Jésù Olúwa jẹ́ kí n ní àṣeyọrí ohun rere ẹ̀mọ́ jẹ́ ní àṣeyọrí ohun rere porúkọ Jésù dáadáa Olúwa jẹ́ kí n ní àṣeyọrí ohun rere àdúrà nígbàdúrà sí ẹ porúkọ Jésù Olúwa jẹ́ kí n ní àṣeyọrí ohun rere ní orúkọ Jésù jẹ́ kí n ní àṣeyọrí ohun rere porúkọ Jésù sẹ́ porúkọ Jésù Olúwa jẹ́ kí n ní àṣeyọrí ohun rere masatale ababa katayaba mashutelebo kumpredo tekeleba masoto toleketelebo ó yá gbàdúrà kó láṣeyọrí ohun rere gbogbo ó yá jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ilé àṣeyọrí àwọn ọmọ ní Olúwa jẹ́ kí n ní àṣeyọrí ohun rere masoto tolekatayaba orúkọ Jésù sẹ́ Olúwa jẹ́ ní àṣeyọrí ohun rere ní gbogbo ọ̀nà mi ó masatelebo kayaba matolikelaba yushekeyaba masondelebo kopayaba gbàdúrà sẹ́ látòun kò bẹ̀ sí ní àṣeyọrí adínlọ́wọ́ kó kù ní ọ̀nà rẹ̀ adènà ẹni kó kù ní ọ̀rọ̀ ayé rẹ̀ sẹ́ mo ní adínlọ́wọ́ kó kù lọ́rọ̀ rẹ̀ adènà ẹni kó kù lọ́rọ̀ ayé rẹ̀ sẹ́ ó yá Olúwa fún mi ní àṣeyọrí porúkọ Jésù Olúwa fún mi ní àṣeyọrí ohun rere Olúwa fún mi ní àṣeyọrí ohun rere ó porúkọ Jésù ó Olúwa fún mi ní àṣeyọrí ohun rere gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa Ọlọ́run mi ràn mí lọ́wọ́ Ọlọ́run mi ràn mí lọ́wọ́ óyá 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 ó. Óyá lórúkọ Jésù ìrànwọ́ rẹ ni mo fẹ́. Ọmọṣẹ́ o lórí ayé mi oníṣẹ́ Ọlọ́run mi ràn mí lọ́wọ́ Ọlọ́run mi ràn mí lọ́wọ́ óyá óyá lórúkọ Jésù óyá óyá lórúkọ Jésù. Gbogbo ọ̀nà mi láyé ní gbogbo ọ̀nà rẹ láyé sẹ́ ayé rẹ kó rí ìrànlọ́wọ́ ayé rẹ kó rógo Ọlọ́run mi ràn mí lọ́wọ́ sẹ́.
láyé lórúkọ Jésù. Ayé àwọn èèyàn yìí lọ́wọ́. Ránṣẹ́ wọn láyé. Óyá óyá o, bàbá mímọ́. Ránṣẹ́ wọn lọ́wọ́ láyé. Ṣe fún wọn sá. Ọlọ́run mi ràn mí lọ́wọ́. Ọlọ́run mi ràn mí lọ́wọ́. Wá gbè mí níjà. Wá gbè mí níjà. Ọlọ́run mi ràn mí lọ́wọ́. Ó ràn ayé rẹ lọ́wọ́. Bàbá mi máa. Jésù, ibi tí ayé dúró sí fún ìtìjú mi, Olúwa gbọ̀nà àrà jáde fún mi. Ọlọ́run jọ̀ọ́, ibi tí ayé dúró sí fún ìtìjú mi pé fílẹ̀, ibi tí ayé dúró sí tí tó dúró sí fún ìtìjú mi, Olúwa gbọ̀nà àrà mú mi jáde. Olúwa gbọ̀nà àrà kó mi yọ ibi tí ayé dúró sí fún ọ. Ẹ filẹ̀, ṣé ó má rì ni? Ẹ fẹ́ ṣàfilẹ̀, ẹ máa wò ó. Ṣé ó sọ pé òun lọ lóyìnbó ni? Ẹ filẹ̀. Ibi tí ayé dúró sí tó dúró dè ọ́ fún ìtìjú rẹ, ẹ filẹ̀, ojú àti kẹ́yìn rẹ̀. Ọlọ́run gbọ̀nà àrà ṣe tèmi fún mi. Ọlọ́run, ibi tí ayé dúró sí fún ìtìjú mi, ibi tí wọ́n dúró sí fún ìtìjú lórí ọmọ fún ọ, Ọlọ́run gbọ̀nà àrà ṣe tèmi fún mi lónìí. Má jẹ́ pé ìpinnu ayé ṣẹ lórí mi. Ọ̀pọ̀lọpọ̀ ní kò sẹ́ni tí mo mọ̀, ní ìkúkú anybody, mọ anybody ṣùgbọ́n wọ́n mọ̀ ọ́ torí pé ológo láyé. Orúkọ Jésù dáadáa. Ibi tí ayé dúró sí fún ìtìjú mi sẹ́, ibi tí ayé dúró sí fún ọ pé ìtìjú ni, Ọlọ́run gbọ̀nà àrà ṣe tèmi fún mi. Orúkọ Jésù sẹ́, Ọlọ́run gbọ̀nà àrà ṣe tèmi fún mi. Ibi tí ayé dúró sí pé ẹ filẹ̀, ojú àti ẹ filẹ̀ láìpẹ́ ẹ filẹ̀. Orúkọ Jésù sẹ́, Olúwa gbọ̀nà àrà kó ayé mi yọ. Olúwa gbọ̀nà àrà na orí mi òkè. Orúkọ Jésù, Olúwa gbọ̀nà àrà mú lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, ojú ó tì mí. Ibi tí ayé dúró sí fún ìtìjú mi, ibi tí ayé dúró dè mí fún, ó yá gbàdúrà. Ọlọ́run má jẹ́ ojú ó tì mí o. Gbọ̀nà àrà ṣe tèmi sẹ́, ó yá gbàdúrà láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, gbọ̀nà àrà mú ìyanu yọ. Ní orúkọ Jésù, gbọ̀nà àrà mú ìyanu yọ. Àní gbàdúrà. Ibi tí ayé dúró sí fún ìtìjú mi, ibi tí ayé dúró sí fún ẹ̀gàn mi, ní orúkọ Jésù, Olúwa gbọ̀nà àrà ṣe tèmi. Ó yá. Mú ìyanu ṣẹlẹ̀. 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 Ó yá gbàdúrà sẹ́. Olúwa mú ìyanu ṣẹlẹ̀. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, Olúwa mú ìyanu ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa mú ìyanu ṣẹlẹ̀ lórí iṣẹ́ mi. Olúwa mú ìyanu ṣẹlẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Olúwa mú ìyanu ṣẹlẹ̀. Àní gbàdúrà ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ìyanu mi ṣẹlẹ̀. Orúkọ Jésù, ibi tí ayé dúró sí, èyí tó ń dúró dè mí sí, ibi tí ayé dúró dè mí sí, ibi tí ayé dúró dè mí sí lórí ọmọ, lórí ìrìn àjò tí mo rìn, lórí iṣẹ́ mi, ní orúkọ Jésù. Olúwa gbọ̀nà àrà ṣe tèmi. Olúwa gbọ̀nà àrà ṣe tèmi. Olúwa gbọ̀nà àrà ṣe tèmi. Má jẹ́ ojú ó tì mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Orin yẹn sọ pé wẹ́rẹ́ ló bá mi ṣe. Wẹ́rẹ́ ló bá mi ṣe. Mo ní wẹ́rẹ́ ló bá mi ṣe sẹ́.
wẹ́rẹ́ ló bá mi ṣe ohun tí mo rò pé kò ṣe léṣe, wẹ́rẹ́ ló bá mi ṣe ohun tí ààyè rò pé kò lè ṣeé ṣe, wẹ́rẹ́ ló bá mi ṣe. Orúkọ Jésù, bá mi ṣe bẹ́ẹ̀ bàbá. Olúwa bá mi ṣe bẹ́ẹ̀ bàbá. Olúwa bá mi ṣe bẹ́ẹ̀ bàbá. Òkè táyé ní mi ò lè gùn, mú mi gùn jù bẹ́ẹ̀ lọ. Ibi tẹ́ni mi lè dé, Olúwa mú mi kọjá bẹ̀. Ohun tán ni mi lè ní, ẹ̀yin ogun ọ̀run ẹ mú lé mi lọ́wọ́. Ó yẹ ẹ ṣe fún mi. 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 Ọlọ́run bá mi ṣe. Ẹ bá mi ṣe sẹ́. Ẹ̀yin ogun ọ̀run ẹ ṣe fún mi. Orúkọ Jésù, kí Ọlọ́run kó ṣe fún ọ. Ẹ̀yin ogun ọ̀run ẹ ṣe fún mi. Kí Ọlọ́run kó ṣe fún ọ. Wẹ́rẹ́ kó yanjú ọ̀rọ̀ rẹ ni. Wẹ́rẹ́ kó yanjú ọ̀rọ̀ ayé rẹ ni. Wẹ́rẹ́ kó yanjú ọ̀rọ̀ ayé ọmọ rẹ ni. Ní orúkọ Jésù, ohun táyé sọ pé ò lè níyẹn, ó yá bẹ̀rẹ̀ sí ní. Ibi tán ni ò lè dé, ó yá kọjá bẹ̀. Ní orúkọ Jésù, Ọlọ́run kó ṣe tiẹ̀ fún ẹ láàárọ̀ yìí. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń gbọ́ mi. Mo ní kí Ọlọ́run kó ṣe tiẹ̀ fún yín láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń gbọ́ mi. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ṣe tiẹ̀ fún yín láàárọ̀ yìí. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń gbọ́ mi. Torí pé ẹ ti gbé ojú yín sókè ní olúwájú Olúwa fún àánú. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ṣe tiẹ̀ fún yín láàárọ̀ yìí. Ohun tí ẹ wá wá ní orúkọ Jésù ní ọ̀nà ìyanu, k'Ọlọ́run kó mú lé yín lọ́wọ́. Ohun tí ẹ béèrè kí ẹ rí gbàṣẹ. Ìyanu yín kó ṣẹlẹ̀. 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 Ògo yín kó tàn. Ògo yín kó tàn. Kí a pínre kò yín. Kí àwọn ogun ọ̀run kó pínre kò yín. Ní orúkọ Jésù, gbogbo èèyàn tí ń gbọ́ mi láàárọ̀ yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní orúkọ Jésù, ríadà bàbá kàfáìdà, lámbredo kàtàyàbà, màsótele kàtìyàbò, màsúrẹ kàtàyàbò, rípatólè kẹlẹ́bà kàpáyàbà, màsólè kàlàpáyàbà, rípatólè kàbà. Ire ọ̀tún, ire òsì, ire iwájú tẹ̀yìn, ní gbogbo ọ̀nà tí ire wà, kó jẹ́ tiyín láyé. Ó màsáìdà, yóò jẹ́ tiyín ni. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀dùn ọkàn yín lónìí, kí Olúwa kó tán. Mo gbàdúrà gbogbo ẹ̀dùn ọkàn yín lónìí, mo ní kí Olúwa kó tán. Gbogbo ẹ̀dùn ọkàn yín lónìí, kí Olúwa kó tán. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀dùn ọkàn yín lónìí, mo ní kí Olúwa kó tán. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀dùn ọkàn yín lónìí, ní orúkọ Jésù, kí Olúwa kó tán. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀dùn ọkàn yín lónìí, kí Olúwa kó tán. Ní orúkọ Jésù, mo gbàdúrà fún yín ni. Ní pé gbogbo ẹ̀dùn ọkàn yín, èyí tí ẹ mú wá sínú àdúrà yìí, gbogbo ẹ̀dùn ọkàn yín, èyí tí ẹ wojú Ọlọ́run fún, gbogbo ẹ̀dùn ọkàn yín, èyí tí ẹ fẹ́ kí Ọlọ́run kó dá sí, gbogbo ẹ̀dùn ọkàn yín, èyí tí ẹ fẹ́ kí Ọlọ́run kó dáwọ́lé, gbogbo ẹ̀dùn ọkàn yín, èyí tí ẹ fẹ́ kí Ọlọ́run kó yanjú rẹ̀. Ní orúkọ Jésù, lónìí kí Olúwa kó tán. Kí Olúwa kó tán lónìí, kó fún yín ní ìṣẹ́gun. Kí Olúwa kó tán lónìí, kí ọ̀nà àbáyọ kó dé. Kí Olúwa kó tán lónìí, kí ẹ rí àánú lágbà. Ní orúkọ Jésù, kí Olúwa kó tán gbogbo ẹ̀dùn ọkàn yín lónìí, kí Olúwa kó tán. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀dùn ọkàn yín lónìí, kí Olúwa kó yanjú ẹ̀. Kí Olúwa kó yanjú ẹ̀. Kí ẹ rí ìyanu mú. Kí ẹ rí ìyanu gbà. Kí ẹ rí ìyanu mú. Kí ẹ rí ìyanu gbà. Kí ẹ rí ògo Ọlọ́run. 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 Mo gbàdúrà sínú ayé ẹnìkan, májẹ̀mú tí ń bari jẹ́ ní orúkọ Jésù lórí ayé rẹ lónìí kó bàjẹ́. Mo ní májẹ̀mú tí ń bari ayé ẹni jẹ́ lórí ayé rẹ lónìí ní orúkọ Jésù kó bàjẹ́. Gbogbo májẹ̀mú tí ń jíre dànù, gbogbo májẹ̀mú tí ń jíre gbé ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú tó sọ ọ́ di aláìmọ̀ṣe ènìyàn,
mo ń gbàdúrà fẹ́nìkan lọ́wọ́ báyìí o bó májẹ̀mú èyí tó sọ ọ́ di aláìmọ́ṣe ènìyàn ní orúkọ Jésù masaidaba ndayaba lompredo toteyata rotekelababo kapayabo masoti kabakatia wàlíàdá òsìyàbá májẹ̀mú náà kó bàjẹ́ ní orúkọ Jésù májẹ̀mú tó sọ ọ́ di aláìmọ́ṣe ní orúkọ Jésù májẹ̀mú náà kó bàjẹ́ gbogbo ohun tó dá ọ dúró lónìí ohun náà kó bàjẹ́ gbogbo ohun tó dáyé rẹ dúró ní orúkọ Jésù ohun náà kó bàjẹ́ gbogbo ohun tó dá iṣẹ́ rẹ dúró ohun náà kó bàjẹ́ gbogbo ohun tó dá ilé rẹ dúró ohun náà kó bàjẹ́ ohun náà kó bàjẹ́ ohun náà kó bàjẹ́ ohun náà kó bàjẹ́ ohun náà kó bàjẹ́. Mo wá gbàdúrà fẹ́nìkan lórí ilẹ̀ tó dúró sí yẹn kó ṣe rere níbẹ̀ àbí tó bá fẹsẹ̀ tẹ̀lé nìkan ló kù àbí tó bá ń fò lójú òfurufú mo rò pé òkè ń fò ṣá bẹ́ẹ̀ ni àbí tó bá tẹ̀lé jẹ́ kó bá ń fẹsẹ̀ rìn bẹ̀ àbí jẹ́ kó bá dúró sórí ilẹ̀ yẹn lórúkọ Jésù láàárọ̀ yìí ni mo pa ní àṣẹ ibikíbi tó bá wà láyé lórí ilẹ̀ tó dúró sí tó yẹ pé lórí ilẹ̀ ló dúró sí lónìí lórúkọ Jésù kó ṣe rere mbẹ̀ gbogbo májẹ̀mú gbogbo ọ̀rọ̀ tá a sọ sórí ayé rẹ ìta sọ sórí ilé ìṣeré rẹ èyí tí ò jẹ́ kó lọ́ra fún ọ gbogbo májẹ̀mú gbogbo ohun tá a sọ sórí ilẹ̀ ìṣeré rẹ èyí tí ò jẹ́ ó lọ́ra fún ọ èyí tó fi ń gbẹ́lẹ̀ tó yẹ kó fi ń struggle mbẹ̀ ẹnìkan mo bá wí yẹn o ẹnìkan ni o ẹnìkan ni o èyí tó yẹ pé gbogbo ọ̀rọ̀ tá a sọ sórí ilẹ̀ fún ọ èyí tó wá dẹ pé wá ń gbẹ wá ń tiraka láti mú nǹkan jáde ń bẹ̀ ṣùgbọ́n ní orúkọ Jésù ó yá ilẹ̀ yẹn kó lọ́ra fún ọ lórí ilẹ̀ tó dó sí ó yá bẹ̀rẹ̀ sí ṣeré ní àtòní lọ láàárọ̀ yìí látòní lọ láàárọ̀ yìí mo pàṣẹ ní orúkọ Jésù Násárẹ́tì kí ayé rẹ kó mọ̀ pé ire ti dé kí ọ̀nà rẹ kó mọ̀ pé ire ti bẹ̀rẹ̀ ní orúkọ Jésù Násárẹ́tì mo pàṣẹ lórí ilẹ̀ tó dó sí bẹ̀rẹ̀ sí ṣeré mẹ́ mo ní kó lọ́ra fún ọ ó yá ní orúkọ Jésù ó yá ní orúkọ Jésù ó yá kó ilẹ̀ yẹn kó ní ọ̀rá fún ọ kó o ṣeré ń bẹ̀ màtálíà bàbá kápálíà bá màsúdíà bẹ̀kẹ́ pẹ́rẹ́dàgàbà gbogbo agbára tó filẹ̀ rè fún ọ ní orúkọ Jésù gbogbo ohun tó filẹ̀ rè fún ọ ní orúkọ Jésù gbogbo ọwọ́ tó filẹ̀ rè fún ọ ní orúkọ Jésù ọwọ́ náà kọ́lọ́run kó gbé mẹ́ ó yá ilẹ̀ yẹn kó lọ́ọ̀rá bó o ṣe dúró síbẹ̀ kó o bẹ̀ sí ṣeré bó o ṣe wà ń bẹ̀ kó o bẹ̀ sí ṣeré bó o ṣe dúró sórí ilẹ̀ yẹn kó o bẹ̀ sí ṣeré bó o ṣe wà ń bẹ̀ kó o bẹ̀ sí ṣeré ilẹ̀ rẹ kó lọ́ọ̀rá ilẹ̀ rẹ kó lógo ilẹ̀ rẹ kó lọ́ọ̀rá ò ní wà ń bẹ̀ ṣá ò ní wà ń bẹ̀ ṣá ò ní ohun tó burú jù kéèyàn ṣá wà pé kí mo kò wà ń bẹ̀ ẹni tó wà ń bẹ̀ ni yẹ̀yẹ́ náà fi ṣe kẹ́yìn pé kó tiẹ̀ dá kí nǹkan ṣe ó bẹ́tà jó ń kó ń lọ bí mi tẹ̀ ṣe wà nǹkan wà kó wà ń bẹ̀ kó ṣe rere ni ń ṣàwà ń lo èbó pàtàkì bá bẹ́ẹ̀ lu ẹ̀ tó bá ń bọ́lu ẹ̀ kà ọdún kìíní ọdún kejì ọdún kẹta ọdún kẹrin ọdún karùn-ún mo ṣáà lọ́kọ mo ṣáà níyàwó mo lọ́mọ kí láǹfààní nǹkan tí ò ní téèyàn ní tí ò múre bá olúwẹ̀ kí láǹfààní ibi téèyàn wà tí rí ò jáde ẹni a máa gbà sípò gbà ẹni tẹ́ kó wà ń bí nǹkan tó kọ̀ wà ń bẹ̀ ìgbà míì fún ara ẹni ó máa ro ṣé kò bẹ́tà kó o máa lọ lé báyìí àdúrà wà ní ṣé kò yẹ kó o tiẹ̀ kò tiẹ̀ ṣé kò yẹ kí mistake mi ṣe ìgbà tí nǹkan ò jáde ṣé òun ṣe mistake báyìí tó ń jókòó síbí látijọ́ yìí ẹni tó ń wo bẹ́ẹ̀ nìyẹn ìjọ kan ni yóò pọ̀ ọkàn rẹ̀ sí ọkàn ronú níbi tó ń wà bíi ṣùgbọ́n mo gbàdúrà mo tún wá sọ níwọ̀n àṣẹ Ọlọ́run gbogbo agbára tó filẹ̀ rèé fún ọ ibi tó dúró sí gbogbo agbára tó filẹ̀ rèé fún ọ èyí tí ò fi méso jáde fún ọ gbogbo èèyàn kà tó filẹ̀ rèé fún ọ
èyí tí ò jẹ́ kí ògo rẹ tàn jáde ń bẹ̀. Èmi dúró ní níwájú Olúwa lónìí, mo sọ̀rọ̀ jáde sórí ilẹ̀ rẹ, ayé rẹ, pé ibi tó dúró sí yẹn, pé níbi tí o dúró sí yẹn, pé níbi tó wà yẹn, lórílẹ̀-èdè tó fẹsẹ̀ tẹ̀ yẹn, ní orúkọ Jésù, ó yá bẹ̀rẹ̀ sí ṣe rẹ̀. Ire kó bẹ̀rẹ̀ sí dé bá ọ. Adalababo kapayaba. Ire kó bẹ̀rẹ̀ sí dé bá ọ. Ire àṣeyọrí ní ọ̀nà gbogbo. Ire àṣeyọrí ní ọgbọ́n ọ̀nà gbogbo. Ire ògo ní ọ̀nà gbogbo. Ní orúkọ Jésù. Ire ìbùkún ní ọ̀nà gbogbo. Mo pa ní àṣẹ ni. Rí àdàbà kó tayaba. Mi dàbí àbá. Àṣẹ ni mo pa. Oníbàyọ̀ ó ní ó pa àṣẹ. Ó ló sì fìdí ọ̀rọ̀ mi múlẹ̀. Ní orúkọ Jésù. Rí dàdàbàbò kàpálíà. Mo pàṣẹ ní orúkọ Jésù Násárẹ́tì pé lórí ilẹ̀ tó tẹ̀, pé lórí ilẹ̀ tó wà, ní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí ṣe rẹ̀, bẹ̀rẹ̀ sí ṣe rẹ̀. Ire kó bẹ̀rẹ̀ sí dé bá ọ. Ire kó bẹ̀rẹ̀ sí dé bá ọ. Ayé rẹ kó léso ń bẹ̀. O ò ní wà ń bẹ̀ ṣá. Ní orúkọ Jésù, o ò ní wà ń bẹ̀ ṣá. Ayé àdàrà kó tayaba, máa ń tó kayaba. Ilẹ̀ yẹn kó múre bá ọ. Ọba tó mú ilẹ̀ rẹ̀, tó mú ilẹ̀ Isaac múre bá, ó ní kó dúró síbẹ̀. Ire sì dé bá ń bẹ̀. Ó ní má lọ sí Íjíbítì. Ó ní bí iná ìbí báyìí náà ni kó dúró sí. Ire dé bá ń bẹ̀. Oh, Messiah, wàlẹ̀ power still kẹlẹ́bọ̀. Ọba tó sọ ilẹ̀ Isaac di ilẹ̀ ọlọ́ràá in times of famine, ní ìgbà ìyàn. Ọba Ọlọ́run sọ bẹ̀ ní ilẹ̀ ọlọ́ràá fún. Ní orúkọ Jésù, ó sọ bẹ̀ níbi ilẹ̀ ìbùkún. Ó sọ bẹ̀ níbi ilẹ̀ ògo. Níbi tó wà yẹn, ní orúkọ Jésù, lórílẹ̀-èdè yẹn ni tó wà sẹ́, kó di ilẹ̀ ọlọ́ràá fún ọ. Ó yá kó di ilẹ̀ ọlọ́ràá fún ọ. Bẹ̀rẹ̀ sí gbé ohun rere ṣe. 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 Ire kó bẹ̀rẹ̀ sí dé bọ̀. Ire kó bẹ̀rẹ̀ sí wọlé fún ọ. Ní orúkọ Jésù, ayé rẹ kó bẹ̀rẹ̀ sí ní rẹ̀. Ní orúkọ Jésù, ayé rẹ kó bẹ̀rẹ̀ sí lógo ń bẹ̀. Ní orúkọ Jésù, kí ayé rẹ kó bẹ̀rẹ̀ sí nítumọ̀ ń bẹ̀. Lórílẹ̀ tó fẹsẹ̀ tẹ̀, lórílẹ̀ tó wà yẹn. Ní orúkọ Jésù, kí ìbùkún rẹ dé, kí ògo rẹ tàn, kí ẹwà rẹ kó bú jáde. Mo gbàdúrà gbogbo agbára tó ní ojú ó tì ẹ́ kẹ́yìn ni. Gbogbo èèyàn kà tó ní pé ojú ó tì ọ́ kẹ́yìn ni pé ò ní rí nǹkan kan bẹ̀. Gbogbo ohun tá a sọ sí ọ tó ní pé lórí ilẹ̀ yẹn kò ní òní léso. Ohun náà kò dákẹ́. Àwọn ẹlẹ́gàn tó ń dúró di yẹ̀yẹ́ rẹ pé ẹwẹ́ fílẹ̀, yẹ̀yẹ́ rẹ̀ ń bọ̀. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó dójú tì wọ́n. Ọ̀nà àbáyọ k'Ọlọ́run kó là fún ọ. Ọ̀nà ìṣerere k'Ọlọ́run kó là fún ọ. Ọ̀nà ògo k'Ọlọ́run kó là fún ọ. Ọ̀nà ìbùkún k'Ọlọ́run kó là fún ọ. Kí ayé rẹ kó ní ẹwà. Kí ayé rẹ kó lógo. Kétí rẹ kó gbọ́ ire. Ní orúkọ Jésù, kó ojú rẹ kó rí. Ká fohùn rere wá ayé rẹ rí. Ká fohùn rere lé ọ lọ́wọ́. O tún lọ láàárọ̀ yìí, k'Olúwa kó bọ́ ọ lọ. K'Olúwa kó pa ọ́ mọ́. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kó pa ọ́ mọ́. Ẹni tí ń sùn kó fojú rẹ̀ kó mọ́lẹ̀ sí ọ. Ẹni tí kì í sùn kó fojú rẹ̀ kó mọ́lẹ̀ sí ọ lára. Kó orí tiẹ̀ ṣiṣẹ́. Kó dára fún ọ. Kó orí tiẹ̀ gbà. Mo gbàdúrà fún gbogbo ọmọ rẹ. Kó ṣeré láyé. Kó jẹ wọn ọmọ o. Oúnjẹ ọmọ rẹ ò ní sọnù. Oúnjẹ rẹ ò ní sọnù. Lórí ọmọ, oúnjẹ rẹ ò ní sọnù. Mo ní kó jẹ wọn ọmọ. Ọmọ rẹ kó jẹ́ èèyàn. Ní orúkọ Jésù, kínú rẹ kó dùn. Ní orúkọ Jésù, kí ayọ̀ rẹ kó kún. Ohun tí Ọlọ́run ṣe nínú ayé rẹ kò ní bàjẹ́. Ohun tí tó ń wá kó ṣeé ṣe. Ní orúkọ Jésù, ìyanu ńlá níbi ògo, ìyanu ńlá níbi àṣeyọrí, ìyanu ńlá níbi ẹwà kó ṣẹlẹ̀ lórí ayé rẹ. Ní orúkọ, ò ní gbàgbànà àdúrà, ò ní wá lásán, ò ní wí lásán, ò ní gbàgbànà àdúrà. Ní orúkọ Jésù, ò ní wí lásán, ò ní wá lásán. Gbọ́, ò ní gbàgbànà àdúrà, ò ní wí lásán. Àdúrà kó jẹ́ fún ọ, àdúrà kó gbà fún ọ. Ká àdúrà rẹ kó lésì. Ní ìkúrò tìkàlíàdà, wàá lè fa orí kẹtẹlẹ ọ sàlíàdà yà kàfàlíàdà ọ màṣídà kẹtẹlẹ ọ dìá wà ilà àfàdà kàtàlẹbọ mẹzídẹbọ kò pèlè màzídẹbọ. Àdúrà rẹ kó ní èsì. Ròpàtólè kẹdà fọdíàdà wà ilà pàónìyà. Àdúrà rẹ kó lésì àṣeyọrí, kó lésì ayọ̀,
kó lé sí ògo, kó lé sí ìbùkún. Mo ní àdúrà rẹ kó ní èsì, kí Ọlọ́run má dákẹ́ lórí ọ̀rọ̀ rẹ, kí Ọlọ́run kó ṣe fún ọ, kí Ọlọ́run má dákẹ́ lórí ọ̀rọ̀ rẹ, kí Ọlọ́run kó dá sí ọ̀rẹ́ kankan, kí Ọlọ́run má dákẹ́ lórí ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. Kó lànà àbáyọ fún ọ, kó lànà ìṣeré fún ọ, kó lànà ògo fún ọ, kó lànà ẹwà fún ọ, kó lànà ìbùkún fún ọ ní orúkọ Jésù. Kó dára fún ọ, kó dára fún ọ, kó dára fún ọ, kó dára fún ọ, kó dára fún ọ. O ti gbà á, o ní gbàgbà nù. O ti wí, o ní wí lásán. Mo ní o ti gbà á, o ní gbàgbà nù ní orúkọ Jésù. Mo ní o ti wí, o ní wí lásán. Mo tún sọ lẹ́ẹ̀kan sí o, mo ní o ti gbà á. Àdúrà ni, o ní gbàgbà nù ní orúkọ Jésù. O ti wí níwájú Olúwa, o ní wí lásán. Kó jẹ́ fún ọ ní orúkọ Jésù, kó ṣiṣẹ́ fún ọ ní orúkọ Jésù, kó jẹ́ fún ọ ní orúkọ Jésù, kó ṣiṣẹ́ fún ọ ní orúkọ Jésù, kó jẹ́ fún ọ. Ibùsùn rẹ ò ní dàrú. Ẹnìkan ni o Màsáyà wàhálì kalẹ̀ bódà kìdàdé àwòsàn kalẹ̀ abódà. Mo gbàdúrà ní orúkọ Jésù, ibùsùn rẹ ò ní dàrú ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ojú rẹ ò ní rí bí, etí rẹ ò ní gbọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kó dára fún ọ láyé. Lọ ṣe rere, kó orí tiẹ̀ ṣe, kó orí tiẹ̀ gbà, kó jẹ́ èèyàn ní orúkọ Jésù. Ohun àmúṣògo, ohun àmúṣẹwà, ohun àmúṣọlá, kọ́lọ́run kó mú lé ọ lọ́wọ́ o. Ó yẹ gba tiẹ̀ láàárọ̀ yìí, gba tiẹ̀ láàárọ̀ yìí, gba tiẹ̀ láàárọ̀ yìí, gba tiẹ̀ láàárọ̀ yìí, gba tiẹ̀ láàárọ̀ yìí. O ti gbójú rẹ sókè síwájú Olúwa. Gba tiẹ̀ láàárọ̀ yìí. O ti na ọwọ́ rẹ fún àánú. Ó yẹ gba tiẹ̀ láàárọ̀ yìí. Gba ìbùkún rẹ, gba ògo rẹ, gba ẹwà rẹ, gba ìbùkún rẹ, gba ògo rẹ, gba ẹwà rẹ, gba ìbùkún rẹ, gba ògo rẹ, gba ẹwà rẹ ní orúkọ Jésù. Gba ìbùkún rẹ, gba ògo rẹ, gba ẹwà rẹ. Ayé rẹ kó lógo, ayé rẹ kó lẹ́wà. Ó yá lọ ṣe rere, ó yá lọ ṣe rere. Ní kí ilé ní tó ṣú. Ai Màsáyà wàhálì kalẹ̀ parí kalẹ̀ síra. Mo ní kí ilẹ̀ òní tó ṣú, kí aláàánú kó pàdé ẹ. Ṣàmì dáadáa. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, mo pàṣẹ jáde ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mo ní kí ilẹ̀ òní tó ṣú. Mo ní kí ilẹ̀ òní tó ṣú. Èmi ò mọ bó ṣe ṣe inú ayé rẹ, èmi ò mọ̀nà tí ó gbé gbà, ṣùgbọ́n èmi sọ̀rọ̀ àṣẹ jáde, èyí tí ó ṣẹlẹ̀, èyí tí ó sì wá sí ìmúṣẹ. Mo ní kí ilẹ̀ òní tó ṣú, kí ilẹ̀ òní yìí tó ṣú, kí ilẹ̀ òní yìí tó ṣú, kí aláàánú kó pàdé ẹ. Aláàánú tí ó pàdé tó mọ̀ kó pàdé nǹkan láyé. Hai Màsáyà rútẹ́lì abọ́ kàfáìlì abọ́. Mo pàṣẹ ni, mo ní kí ilẹ̀ òní yìí tó ṣú. Aláàánú àṣeyọrí, aláàánú ìbùkún, aláàánú oríire pé àmọ́ dúpẹ́ mo pàdé èèyàn yìí o. Àwọn kan wà tẹ́lẹ̀ kó wá pàdé àgbà kí wá ní báyìí báyìí, ṣùgbọ́n ti eléèkọ́ aláàánú ńlá ni. Mo sọ tẹ́lẹ̀, mo pàṣẹ ní orúkọ Jésù. Aláàánú ńlá, mo ní kí ilẹ̀ òní tó ṣú. Aláàánú kó pàdé ẹ. Ìyanu rẹ kó rí gbà, kó rọ́pẹ́ dú, kó rí yìn dú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmì dáadáa. Ṣàmì ẹ dáadáa. Àmín. Hallelujah. Praise the Lord. Ìdí tí mo fi ní kẹ́tẹ́ whether orílẹ̀ where you are US, ẹ̀yin tẹ́ wà USM, because ẹ̀yin tẹ́ wà USM, I'm trying to look at the time that is convenient. If I say I'm doing prayer for London, I'm doing prayer for, I know this morning prayer is for those in Europe, whether in Nigeria, that those are not my time. This almost 3 o'clock my time here. 3 o'clock. So most of I want to US, they will be sleeping. So that's why sometimes I type US just to see where my back on London. I want to one in Europe, and I will give to you, and I will find the time and take one time from them and make it your own time for you. Hallelujah. And give to them and work with you. That's why sometimes I'm just looking at you
look at the statistics, look at, because àwọn tó wà ní Europe wọ́n ní àdúrà ti tó. Hallelujah. Hallelujah. So praise the Lord. And I also thank everyone that be a blessing to the work of God and for the work done, whether those in France, those in Ireland, and also those in London. So I just bless the name of the Lord for you. I pray that Jehovah God will bless you in every areas of life. I pray, and I know some people want to be. Jẹ́ kí n kàn máa gbàdúrà lọ́ọ̀kan, kò ní ìdí kí n associate mọ́ ẹni kíní kan. It's okay. Hallelujah. But àwọn kan ní pé no, I'll move closer and also be a blessing. And I pray for those people that Jehovah God will help them. And not only that, ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀ ẹ̀yin tí wọ́n London yẹn, arábìnrin kan mi lè gbàgbé ẹ̀. Lóòótọ́, you know that I'm coming down to London. And I think it's about 3 hours from Manchester to London. And she came from Manchester to London. And prayer list me. There's no doubt about it. Anytime, because whatever you value is what will work for you. Things that you never value in life will never work, no matter how that person may be. Jésù gangan bó ṣe lágbára tó ní agbára tó wọ ìlú ẹ lọ, people kò sí ìyanu tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ó lọ bí yes, bó ṣe rí nìyẹn. Whatever you value, that will work for you. Things that you never value never work for you. No, there's no way. Jésù bó ṣe ní agbára tó Ọlọ́run ni, ó débì kan kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Torí pé kíni, ọkàn àwọn èèyàn ò ṣípayá síbẹ̀, kò sí lọ́dọ̀ ẹ̀, so kò sí lè ṣe nǹkan kan. Mo gbàdúrà gbogbo èèyàn, every one of you that partake in this, the success of God, the èrè Ọlọ́run, ìyanu àgbáyámúyámú, lórúkọ Jésù kó tẹ̀lé ayé kẹrí ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, amen. So I really appreciate you. God bless you. Ẹ ká ṣúrẹ́ ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Kọ́lọ́run kó ya mi yẹn sí mọ́. Agbára àjíǹde kó wọnú ẹ lọ. Ògo Ọlọ́run kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, amen. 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 Lórúkọ Jésù. Hallelujah. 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 Àdúrà rẹ ti gbà. So see you tomorrow morning, which is 6 a.m. my time. Your time, I think, is 11 or 12 in the morning, your time. And also, I'm going to have a man of God in our midst this morning. So let's just put in mind that the man of God is going to be on the studio here. Hallelujah. And I pray that Jehovah God will bless you and increase you. And also see you on, I think, Friday. Wednesday, it depends. I say Wednesday. It's no Wednesday. Wednesday is just, see you on Friday again. God bless you. Bye-bye. I'm in Yoruba section in the morning, not everyday prayer. God bless you. Bye-bye.